لله رب العالمين خلق بقدرته الذكر والأنثى وشرع الزواج لحذف أسماء وغاية عظمى أحمده على نعمه التي لا تعد ولا تحصى وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الأسماء الحسنى وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه الذين جاهدوا في الله حق جهاده وتمسكوا بالعروة الوثقى وسلم تسليما كثيرا أما بعد أيها الناس اتقوا الله تعالى واعلموا أن الله سبحانه وتعالى شرع الزواج لمصالح عظيمة منها أنه يسون النظر أن تطلع إلى ما لا يحل له ويحسن الفرج ويحفظه كما قال النبي صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض البصر وعاصن الفرج ومنها أن يبعث أنه يبعث الطميمة طمأنينة في النفس ويحصل به الاستقرار والأنس قال تعالى ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآية لقوم يتفكرون ومنها أنه سبب لحصول ذرية صالحة التي ينفع الله بها الزوجين وينفع بها مجتمع المسلمين قال صلى الله عليه وسلم تزوجوا الودود واللودة فإني مقاثر بكم الأمة رواه داود والنسائي والحاكم ومن مصالح الزواج قيام الزوج بكفالة المرأة ونفقتها وتوفير الراحة لها وصيانتها ورفعتها عن التبذل والامتحان في طلب معانتها وإيزازها من الزلل والأسوس والكساد في بيت أهلها قال تعالى وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم الحمد لله القائل في محكم كتابه العزيز فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاثة ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا حبيبنا محمد عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين أما بعد أدوك فو الله أدوك فو الله أبا أوني أبا أكبر الله تاباني أكبر الله أيها ودام بمبه أيها ونكم بمبه aye awon alijenu nbe nbe aye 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 awon nkan kokan ta ba le awon eranko orisi awon eranko eranko nbe nbe ninu awon eranko aye awon aye nbe awon aye nbe awon nkan mi tun wa ti won aye won nbe to se pe a le ri won won si wa nbe ti won si joruko won olorun oba to da won yi to da gbogbo wa yi oun na la dupe fun pe alhamdulillah rabbil alamin ope ni fun olohun oba eyin fun olohun oba ogo fun olohun oba oba agbalaye oba wo ni oba to da ako ati abo o wu olohun oba lo se be pe eleyi o ma je ako eleyi o ma je abo to si ma bara won gbe gba to a se be o wa se wa shar'a az-zawaj li hadafi asma wa ghayatin azma o wa se isorigi
ibara wa ta papo ibara ra se papo lona eto o wa se ni okufa kan nkan pataki kan to ga to se pe lakari wa gboro ma lo be olorun ba na la dupe fun lori idera re eyi to se pe mero la feka la to adu wala tuso a le ka a moye re ninu idera to olorun ba se saye to te se fawo eda yi to se fun wo to nwo mi to se fun wo to ngo mi to se femi na ti mo soro lowo yi mero la feka me olorun ba la dupe fun awa jeri pe ko si olorun oba mi yato si olorun oba oba asoni ti olorogun ko lala fiwe ko lala fijo ti olorun oba ni gbogbo oruko to da to ma ti olorun oba ni se mo si wa jeri pe daju annabi wa muhammad eru olorun oba ni ojise olorun oba ni ike olorun oba ola olorun oba ko ma lo ba annabi wa muhammad ati awon ara lere ati awon sabere allazina jahadu fillahi haqqo jihadi awon eni ti won jagun sojo ona olohun oba ni ti ododo ti otito ijagun watamassaku bil urwatul wusqa won si gbo oku olohun oba tin je islam ti won si lu alquran ni ona eto ton lo sunna nabi wa muhammad di nabi wa muhammad se o se wi bo se gbe kale ti oku yen o si ja lowo won ike olohun oba olohun oba ko ma ba won lehin wa gba na ape awa onigbagbe ayuhanas lokunrin lobirin ape ape ra wa olohun oba inba wa soro ipe o eje apaya olohun oba eje apaya olohun oba ka mo ipe olohun oba yi oba mi mani oba ti ola re ga o se leto fu wa o se lo fi fu wa ipe ti ako oba to asiko Tony Latin ni abo legbe o se lo fi pe ko try ko gbona eto bakana abo to na ba ti to asiko ti o ni enikan ti o ma dari re ti o ma jo wa ti o ma jo gbo ohun ara won o se ni eto o si se lo fi pe ki a se be nitori pe kini nitori pe nkan daada ni to tobi to gbangba ta ba ni pe ka sorigi kini lake ti nbe nbe kini anfani ti nbe nbe nitori pe oju wa yi ko ma ma wo ki wo ko ma ma tan ko ma se yan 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 kaakiri nibi obinrin olobinrin oju wa ko ma lo ko sinu nkan ti o to bakana isorigi yi yo tu ma so nkan ti olorun ba fi pama ipe ke ana ka toju re akoko toju re aboku na si e wo didi bi ti olorun ba lo fi tabo si ni korokoro olorun ipe abo obirin ko na toju ti re olorun ba ti toju re fun won lona eto o wa se ni okufa kan nkan pataki kan to ga to se pe lakari wa gboro ma lo be olorun ba na la dupe fun lori idera re eyi to se pe mero la feka la to adu wala tuso a le ka a moye re ninu idera to olorun ba se saye to te se fawo eda yi to se fun wo to nwo mi to se fun wo to ngo mi to se femi na ti mo soro lowo yi mero la feka me olorun ba la dupe fun awa jeri pe ko si olorun oba mi yato si olorun oba oba asoni ti olorogun ko lala fiwe ko lala fijo ti olorun ba ni gbogbo oruko to da to ma ti olorun ba ni se mo si wa jeri pe daju annabi wa muhammad eru olorun oba ni ojise olorun oba ni ike olorun oba ola olorun oba ko ma lo ba annabi wa muhammad ati awon ara lere ati awon sabere allazina jahadu fillahi haqqo jihadi awon eni ti won jagun sojo ona olohun oba ni ti ododo ti otito ijagun watamassaku bil urwatul wusqa won si gbo oku olohun oba tin je islam ti won si lu alquran
yon eto ton lo sunna nabi wa muhammad bi nabi wa muhammad se o se wi bo se gbe kale ti oku yen o si da lowo won ike olorun ba olorun ba ko ma ba won le wa gba na a pe awon onigbagbe ayuha nas lokuni lobirin a pe a pe ra wa olorun oba in ba wa soro ipe o e je apaya olorun oba e je apaya olorun oba ka mo ipe olorun oba yi oba mi mani oba ti ola re ga o se leto fu wa o se lo fi fu wa ipe ti ako oba to asiko toni lati ni abo legbe o se lo fi pe ko try ko gbona eto bakana abo to na ba ti tuo asiko ti o ni enikan ti o ma dari re ti o ma jo wa ti o ma jo gbo ohun ara won o se ni eto o si se lo fi pe ki a se be nitori pe kini nitori pe nkan daada ni to tobi to gbangba ta ba ni pe ka sorigi kini laka ti nbe nbe kini anfani ti nbe nbe nitori pe oju wa yi ko ma ma wo ki wo ko ma ma tan ko ma se yawun kaakiri ni bi obinrin olobinrin oju wa ko ma lo ko sinu nkan ti o to bakana isorigi yi yo tu ma so nkan ti olorun ba fi pama ipe ke ana ka toju re akoko toju re aboku na si e wo didi bi ti olorun ba lo fi tabo si ni korokoro olorun ipe abo obirin ko na toju ti re olorun ba ti toju re fun won ti to lati le ni abo legbe ko ton ko try ko gbeneto ko ni abo legbe yen ni pe ko sorigi ta ba ni gi irigi soso na ni pe owo ko le wa leyin ako ni dile iyawo ati didile oko ta ba wo awon eyan awon oko ati iyawo ti won o ni rigi e ri pe owo si le ara won ti oko ba fe wa se nkan fu obirin yen yo se gbe to ba fe no ba sowe toni yo lu gbe ama ti idile oko o ba sumo idile iyawo idile iyawo won mo idile ara won pelu idile oko itiju o wa lerin mejeji iwo oko gala ti mo ba se bayi awon eyan bayi ti nbe ni idile iyawo mi a ti wi a ti gbo bakan na iwo iyawo won na ma ti di pe idile oko mi awon eni awon eyan bayi ti nbe nbe iwa ti mo fe wu foko mi je ti tele lo tele owo wa be leyin awon idile mejeji e wa wo awon eni ti won fi won sorigi litori ti olorun ba loju ona olorun ba ti anabi wa muhammad ko si owo nbe ko ki si albaraka nbe awon omo ti won bi yo ma je omo zina na ni ile aye na omo zina po ile aye na darun olorun ba ko so wa ki olorun ba ki o gbadura wa se won kan ni sele ni libya lowo bayi to se pe won kan so awon eyan wa won ni ki won ka owo seyin nu wa to won bi eru lo la won wa eyan dudu won si wa npa won bayi ki olorun ba ko la won be ko olorun ba ko la won be gbogbo o je muslimi o je lesi to ku o olorun ba ko la won be e si so fun yi pe e wa lole e wo ni ka ma pa won ko wa si ko si anu ko si anuma ni ni bi alele isele lo lo bayi nisin o tori be onikaluku ko wa ninu adua ka kun fadua fun awon eyan be ki olorun ba ki ko yo won be ki eni kokan ko pada si aye won ewo ni afe dudu be ba fe dudu e je ki won ko nbe e so fun yi pe kon ko lu awon ewo ni ke ma pa won kolon ba ko la won be ko so awa na bi bayi lara eleyi isorigi o yo ma mu ki oju oko ti adun be la okunrin ta dun be lara re yo ma re lole adun na yo ma dikun gba to ba ti ni iyawo legbe ara iyawo e lo ma lo si
bakana yawo na bakana bi se ngbe okunrin na ni ngbe obirin ere pe islam ese ododo ese ototo ni lara eleyi anfani tin bebe o na ni yo ma mu ifokanbalẹ sinu emi ti ena to sorigi lena eto idile oko idile yawo e mara yin okan re o balẹ o mo npe o se nkan se o ji nkan se o se nkan e to ti olorun ba fi ata nabi wa mo albaraka o si wa nbe lara eleyi olorun ba nso fu wa pe latara wa min ayati an khalaqa lakum min anfusikum azwaja latara rayi na lati yo abo fu yin o ti be latori baba nla wa adama ti olorun ba da to yo nana wa hawa ev lara re olorun ba o si wa fi ife ati anu serin ta ba le pe oko ati yawo ife nbe nbe ti se ba wa bi rahama anu o ba si kuda subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Gbogbo ohun ti àwọn ìmáàmù wa tí wọ́n bára wa sọ lé ń pé tá a bá ti ríra wa lọ́kùnrin àti lóbìnrin tá a bá ti bára wa sọ̀rọ̀ tá a sì ti múra wa lọ délé tí àwọn òbí méjèèjì tí wọ́n bá ti gbà fẹ́ nìkan kan wa eléyìí náà kò sí láburú ńbẹ̀ ìrìgì ti ń so láti ibẹ̀ náà nínú tá a bá wá gbà fúnra wa tán tá a bá wá fẹ́ sòrìgì nì ìgì nì kì í wá ṣeun tá a máa wá nǹkan tí ò sílé káàkiri tá a bá ti jókòó ní méjì àbí mẹ́ta ìgì ti so látòrí kíni láti lè fi tọ́jú gbà pamọ́ tí ń bẹ lára àwọn ọkùnrin àti àwọn obìnrin nítorí tọ́lọ́run bá ti sọ nínú alukoran yìí pé gbogbo ẹni bá ń tọ́jú irú nǹkan bẹ́ẹ̀ tọ́bádọ́jọ́ ọ̀la kìámà gbogbo àwọn ẹni ní àwọn ni wọ́n ó jèrè lọ́dọ̀ ọlọ́run ẹni tó bá pété kún sí gbogbo ohun tá a wí tóun náà bá wá ṣe é òun náà yọ padà wá rí ìyà lọ́dọ̀ ọlọ́run.